Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣí àmì ilé làpótí ẹ̀rí tí wá bá Obed-Edomu. Yes or no? Ìwé Samuel kejì chapter 6 verse 10 to 11. Eré gbogbo tí ayé ti ń rokàn ẹ̀rù ẹ láti ọjọ́ pípẹ́, ìgbà pípẹ́, ọdún tó ti pẹ́ wá, àti tí wọn ò ti ẹ̀rọ kan ẹ̀rù ẹ tẹ́lẹ̀. Mo kéde ẹ̀ kí òòrùn oṣù yìí tó wọ̀, wọ́n kó wọn wá lé ẹ. O máa tẹ́wọ́ gbà wọ́n dẹ̀ máa jẹ́ àjẹmọ́nú fún ẹ. Ó ní mísí wọn lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkíni rẹ̀ 2 Kings chapter 7 verse 1. Nígbà náà ni Èlíṣà wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòye ọ̀la lè áwùtà òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Kábíyèsí Ọlọ́run. Èèyàn ló mú ní Samaria ní Israeli. Ọlọ́run wá dé láti mú kí èèyàn kú kó sọ èèyàn di ọ̀pọ̀. Ó wá gba ẹnu ikọ̀ rédíò ẹ̀ jẹ́ new prophet Elisha sọtẹ́lẹ̀. Ẹnìkan tí ẹ̀ jẹ́ ìjòyè torí pé ó kọjá ọgbọ́n òye ọmọ ìpè báwo ló ó rò pé èèyàn ló ń sọ̀rọ̀ kò mọ̀ pé torí pé Ọlọ́run gba inú ènìyàn dún wájú wọn ni pé báwo ló atẹ òun pa lẹ́nu bodè Samaria torí pé èèyàn lọ ọ̀dá oúnjẹ lọ ọ̀pọ̀ wá dé. English ṣàfihàn pé when God speak it is done. Ní ọdún 2021 ohun Olúwa fún ọdún yìí fún èmi àti gbogbo ẹni tí ń bá pàdé pàtàkì lọ àwọn tó gbàgbọ́ nínú ìpè Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ teaching àti praying àdúrà tí a fi rán mi. Number 1 ni pé a bí ọ̀run tó ṣí láwà. Ìdáhùn àdúrà ó ló mọ̀ wà fún wa lọ́dún yìí. Ìkẹta ni pé níbi tí a ti kàn wá sílẹ̀ ó la máa di pàtàkì gúnlẹ̀. Finally kẹrin ni pé ọdún eléyìí jẹ́ ọdún ìyípadà rere fún wa. Personally ẹ má máa borí Ọlọ́run mọ́ra o. Àfi tí n bá fẹ́ ṣe orí Ọlọ́run ni màá ní àwọn prophecies wọ̀nyí kò tí ì ní ìmúṣẹ láyé mi. Mo sì ń wọ̀nà sí o, ọdún yìí ti parí. Àwọn èèyàn lè ti ní testimony tó pọ̀. Ohun tí mo sọ mi pé tó wá jẹ́ pé Olúwa ló wí pé kò ní ṣe yẹn, ohun tó kàn ṣe yín ṣe wá ni pé bó ló sì fẹ́ ṣe àti iṣẹ́ ohun Olúwa jẹ́ ní Olúwa sọ pé rí fún wa mọ́ wa lára. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run náà ni ẹ filẹ̀ fún èyí tó bá yẹ kí àwa ó ṣe lábẹ́ ohun yẹn ni kí àwa ṣe nípa ẹ̀. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Masokumo gbẹngbẹlẹ́kú tí ń fi ọmọ rẹ̀ dára tó wù ló ti fi Masokumo Word and Prayer Message rán mi sẹ́yìn tó ní àǹfààní àti wá sí class. Ẹ̀yin tẹ́ ò kúrò, tẹ́ ò sá, tẹ́ ò yẹsẹ̀ gẹ̀rẹ̀, tẹ́ ò gba holiday. Ilé tí àkórí ẹ̀ jẹ́ somebody among the multitude. Èèyàn láàrin èrò. Series 2 wà ní ilé yìí. Case study wa níbí David ni o, David ní case study wa. A máa kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ inú ìwé Samuel kínní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹsàn sí ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. 1 Samuel chapter 16 verse 9 to verse 13. Jésè sì mú kí Ṣámà kí ó kọjá. Òun sì pé Olúwa kò sì yan èyí. Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèjì kọjá níwájú Samuel. Samuel sì wí pé Jésè pé Olúwa kò yan àwọn wọ̀nyí. Samuel sì bi Jésè lè pé gbogbo àwọn ọmọ rẹ̀ lé wà ní ibi. Òun sì dáhùn pé àbíkẹ́yìn wọn lé kù sáàwó ó ń ṣọ́ àgùntàn. Samuel sì fún Jésè pé ránṣẹ́ kí o sì mú wá nítorí pé àwa kì yóò jókòó títí òun fi dé ìyí. Ó sì ránṣẹ́ ó sì mú wá, ó sì jẹ ẹnu pa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì fún un pé dìde kí o sì fi òróró sà lé àmì nítorí òun náà sà lé èyí. Nígbà náà ni Samuel mú ìwo òróró ó sì fi yà á sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Samuel sì dìde ó sì lọ sí Rámà. Kábíyèsí Ọlọ́run. Case study wa yìí lágbára gan o. Jésè àti àwọn ọmọ ẹ̀rẹ́ o. English teacher mi sọ pé when God is at work some protocol will be overruled. Nígbà tí Ọlọ́run bá bọ́ sí ojú iṣẹ́ due process ìlànà rẹ̀ bá ṣe ń ṣeré bó tí wọ́n lájẹ́ kan ṣe ó ń bẹ́ nísìnyí Ọlọ́run máa ń break ẹ o. Òun ni a fi pe Ọlọ́run ní protocol breaker, impossibility specialist. Àṣẹ tí òyìnbó ò lè ṣe Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀. Ìwé Aláwí sọ pé aṣòro ṣe bí ohun tí Ọlọ́run kò fẹ́ ṣe, adùn ṣe bí ohun tí Ọlọ́run ti ṣe tán. Níbi case study wa níbí yìí ó hàn dé mbẹ̀ pé protocol breaker Ọlọ́run tó dákú tí kò nípa tó dárùn tárùn ṣeré ó ṣe ohun tí kò sí ẹnìkan tó pè é níjà lé lórí pé Dáfídì tí ò sí at present tí ò sí ń bẹ̀ ló wá wáàyè fún ló wá di ọba. Àwọn méje rèé tán wà ń bẹ̀ òòyàn kan nú wọn. Mi ò rẹ́nìkan tó pe Ọlọ́run níjà lórí o. Kódà àwa tí a bá tí a ń kà wá tí ìgbẹ̀yìn ayédébá
ìkankanú wa ò tó láti pe Ọlọ́run níjà lé lórí. Why? Ohun tọ́lọ́run fẹ́ ṣe ó ti ṣe. Ó fẹ́ sọ ẹnìkan di èèyàn láàrin àwọn ọmọ Jésù, láàrin bí wọ́n ṣe pọ̀ tó. Yes, ó fẹ́ sọ ẹnìkan di èèyàn, ó fẹ́ wá àyè fún ẹnìkan níbi tí kò ti sí àyè. Jẹ́ rán wa létí series 1 message eléyìí, èèyàn láàrin èrò, somebody among the multitude. Ni mo sọ pé èèyàn láyé máa ràn lọ́wọ́ láti discern between èèyàn àti èrò, bí ẹni tí àwòkọ́ tí kọ́ni ṣe kọ́ mi nìyẹn pé tí ọ̀dá ìrànlọ́wọ́ bá ti ń dá ni tó ti ń lọ tó ti di pé ìrànlọ́wọ́ ti ń dé, àwọn èèyàn ti ń dá síyàn, èèyàn ti ń gbẹ́sẹ̀ lé láti dìyàn nìyẹn o. Àmì ti ń fojú hàn, òye ti ń fojú hàn lára yàn pé eléyìí ó ti ń di ẹ̀, torí pé èèyàn ni ọ̀dá ìrànlọ́wọ́ kì í dá ló máa ń rí ìrànlọ́wọ́. Ó béèrè fún o kò béèrè fún o ló máa ń rí ìrànlọ́wọ́. Ìyẹn ni series 1. Series 2 eléyìí, èèyàn láyé máa ń wáyè fún níbi tí kò ti sí àyè. Ẹnu ọlá yẹn, níbi tí kò ti sí àyè, tàbí sọ pé níbi tí èrò pọ̀ sí. Tó bá jẹ́ pé èèyàn ni, tó bá pẹ́ débẹ̀ ó máa rí àyè, bí ó ti wò kí ó má sí àyè kí èrò pọ̀ tó ń bẹ̀. Àbẹ́ òye yín, ohun tí mo sọ yìí ni pé èèyàn máa ń rí àyè ṣáá ni nígbà tí ó hàn dé tó fojú hàn pé kò dẹ̀ sí àyè mọ́ ń bí o. Ẹni tí a ò kọ́ tí kọ́ ni, a mọ̀ kòkò tẹ́nikẹ́ni ò mọ̀, ẹni tá ò dá tó dá ni. Ó ṣí mi níyè sí lọ́dún yìí. Mo ti ṣe program bíi 4 lọ́dún yìí tó yẹ pé àwọn programs ńlá, a ṣe anniversary school Christ Humanitarian Bible College and Seminary, a ṣe 24 years anniversary. Ọdún yìí mo ṣe ti òkú ìyá tó bí lọ́mọ, ambassador agbẹ̀bí comfort àpèkẹ́ bámisáyé Ọlọ́runtọ́lá of blessed memory. Ní ọdún yìí a ṣe conference, a ṣe graduation. Mo kíyèsí pé nínú programs tí mo ṣe lọ́dún yìí graduation, ẹnìkan pẹ́ dé fúnra mi, mo kúrò níbi tí mo wà, mo lọ bàbọ̀sà, ó ní kí n fa àwọn ẹlẹ́bàá mi nírọ́, ẹ má bọ̀sà níbi tí ò ti sí àyè, mo lọ pè wá, ẹ má bọ̀sà, ẹ má bọ̀ láti wá jókòó, torí pé ó jẹ́ èèyàn ni. Àwọn èèyàn wà ń ta gan inú ilé Ọlọ́run church ti kún. Ká ní òun náà jẹ́ èrò, á wà ń ta bí àwọn tó wà ń ta ní ìbú kò lórí méjì. Àbíkó wà láàrin àwọn tó wà ní iṣẹ́ ọ̀tẹ́pọ̀n pọ̀ lọ bẹ́ẹ̀ kò lórí méjì, ṣùgbọ́n torí pé èèyàn ní underline, a wá àyè fún. Mo wá àyè mi gan rector ó lọ wá kábíyèsí Ọlọ́run. Series 2 nílé yìí o, Ọlọ́run sọ mí di èèyàn. Èèyàn ni ayé máa ń wá àyè fún níbi tí kò ti sí àyè rárá, níbi tí èrò pọ̀ sí, tó ti fojú hàn pé ohun tọ́lọ́run ṣe nìyẹn. Ní case study wa níbí lára Dávidi tó sọ di èèyàn. Jẹ́ n fi ìṣẹ̀lẹ̀ yìí parí ẹ̀ ká tó lọ gbàdúrà. Ìkan náà àwọn pèdèpèdè lórí rédíò láti ìpínlẹ̀ tó ti wá ń ṣètò ní ìpínlẹ̀ mìíràn, wọ́n fún ní 45 minutes tó ń lò. Ọmọ ẹ̀yìn ẹ̀ kan wà, ìṣẹ́jú kan kọ́kàn dárúkọ ẹ̀ náà ni, orúkọ mi ni, ó tán, kó lè máa ṣe bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni náà ló bá ṣe máa parí 45 minutes. Káti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn míì di adarí, wọn ò ní fàyè lẹ̀ kí ọmọ ẹ̀yìn kó dárúkọ rá débi tí wọ́n á mọ orúkọ tó ń jẹ́, àfihàn tó ń sọ pé bẹ́ẹ̀ ni o, náà bá èèyàn ti wà lẹ́yìn ẹ̀, ó fún láàyè ìṣẹ́jú kan, á dárúkọ ẹ̀. Ọjọ́ tó ń bọ̀ láti wá ṣe program tọ́lọ́ ń dé láti wáàyè, torí pé Ọlọ́run fẹ́ sọ ọmọ ẹ̀yìn ẹ̀ di èèyàn. Mọ́tò ẹ̀ breakdown, kò lè mẹ́tọ̀, ó pè kí la fẹ́ ṣe sí àwọn ìgbìmọ̀ rédíò tó fún láàyè ní ìwọ tí ń tẹ̀lé ti pẹ́ náà, ó yẹ kó o lè dá sí ètò yìí náà. Àwọn náà motivate ẹ̀, àwọn náà ru ọmọ ẹ̀yìn ẹ̀ sókè, ó yá bẹ́nu sí microphone, ó yá ṣètò lọ́mọ, ó ṣètò. Wọ́n ní so àràbá yìí ń bẹ́nu ẹ̀, wọ́n wá sọ fún pé láti èní lọ tí ọ̀gá ẹ̀ ọba ti ní wáyé time wàá máa ṣètò lọ. Tó bá lè jẹ́ pé kíní ni àwọn wáyé fún ẹ, wọ́n á fún ẹ time tiẹ̀, torí pé ó jẹ́ èèyàn ni. Ọ̀gá dé, wọ́n sọ fún nígbà tó dé tí program ti lọ tipẹ́tipẹ́ pé ó ní wọ́n lọ́mọ ṣẹ́ tiẹ̀ ṣètò, ó lè wá ókè gan o, ojú ẹ̀ frown, inú ọ̀dùn, òun kọ̀ láti wáyé fún ni. Then kì í ṣe iṣẹ́ tiẹ̀ láti wáyé fún ọmọ ẹ̀yìn ẹ̀, ṣùgbọ́n jẹ́ iṣẹ́ Ọlọ́run ò dẹ̀ ní sọ̀kalẹ̀ fúnra rẹ̀. Ìwé aláwòye mi ó ní ara èèyàn lórí wà, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ran lọ́wọ́, ènìyàn ló máa rán sí ènìyàn. Àwọn ìgbìmọ̀ rédíò ló rán sí ọmọ ẹ̀tẹ̀lé ẹ̀yìn tó jẹ́ pé ìṣẹ́jú kan bẹ́ẹ̀ ni o ọ̀gá wa, bẹ́ẹ̀ ni o ẹ̀ṣin sọ́wọ́ tọ́lẹ̀ sọ́wọ́ wọ́n wá àyè fún, ó wà dandan pé kábíyèsí Ọlọ́run. Ẹ kú ojú náà fún series 3 somebody among the multitude, èèyàn láàrin èrò. Yá fílẹ̀ bẹ́ẹ̀ torí táìmì yìí kí n lọ gbàdúrà. Táàyè bá wá ṣe àmì láàrin àwọn ọmọ ológo lórílẹ̀‐èdè àgbáyé, láàrin àwọn tó rí ayé wá tó rí ayé ṣe, láàrin àwọn ìràwọ̀ stars, àwọn important personalities, láàrin àwọn tó ṣùọ̀ fún láti mẹ́kì ìjọba Ọlọ́run. Mo kéde gbogbo ẹni tó ráyè sàmì àti èmi, he that sent me, Ọlọ́run má sọ fún wọn, ó máa wáyè fún wa lórúkọ Jésù, àmín. Bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀gì yìí, ẹ jẹ́ blesser fún èmi náà. Ẹ lọ sí Masakomo TV lórí YouTube, ẹ subscribe. God bless you sir, God bless you ma. Ẹ jẹ́ blesser fún ẹlòmíràn tí yóò sí ní kíláàsì yìí, ẹ share mẹ́sẹ̀gì yìí, ẹ̀yin náà tán share ẹ̀ fún, ẹ send hello hi, a máa send mẹ́sẹ̀gì yìí sí yín. Kò jù bẹ́ẹ̀ lọ parí. Iṣẹ́ Apostle 364 ọ̀rọ̀ náà àti àdúrà ò lè ṣe tèmi tí yín tí wọ́n ti wá tì. Kò sí tí a fẹ́ jẹ́ tí a fẹ́ dà
ogun olóńjà wa ipa ọ̀rọ̀ lọ́wọ́ àtàdúrà ká inú ẹ̀ náà wà regret you yes cameraman bolu àti fẹ́ amen ọlọ́run tọ́lá God bless you ó ní cameraman wa ní ìrọ̀lẹ́ yìí ó ṣí ọmọ mi God bless you BA ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masọ̀kúnmọ́ látòrí òkè Masọ̀kúnmọ́ Ògìjò tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjò bákan náà fún àjùmọ̀gbàdúà ìgbanímọ̀ràn àbí ẹ̀kọ́ ẹni ìpè ọlọ́run àbókànfẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ ọlọ́run distance learning study center main campus ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ láfihàn wa àti àdúà àdè regret telephone number mi ní ká sọ̀rọ̀ 0805 605 5062 tàbí 0803 274 6913 Jésù ọlọ́run Masọ̀kúnmọ́ ààyè ló wà.